Ẹ kú dédé àsìkò gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn odi, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa olùfẹ́ wa wọn, àwa dúpẹ́ agbẹ́yìnga fún oore ọ̀fẹ́ ńláńlá o láti tún rí ọjọ́ ajé òmíràn nínú oṣù kẹsàn-án. A gbàdúrà wípé ajé, ọrọ̀, ìbùkún, àṣeyọrí yóò wá sí ojú ọ̀nà wa ní oṣù yìí, ní ọdún yìí àti ní gbogbo ọjọ́ ayé wa. Àti pé ọ̀rọ̀ tí a ó gbéyẹ̀wò lénìí yóò ṣe ayé, ọkàn àti ara wa ní rere. Torí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Ení ọjọ́ ajé, ọjọ́ kẹjọ, oṣù kẹsàn-án. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ìran. Àwọn àkọ́sórí wa nínú ìwé òwe orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìdínlógún. Ìwé òwe orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìdínlógún. Níbi tí ìran wòlíì kò sí, ènìyàn á yapa, ṣùgbọ́n ìbùkún ni fún ẹni tó pa òfin mọ́. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Hábákúkù orí ìkejì ẹsẹ̀ ìkíní dé ìkẹta. Ìwé Hábákúkù orí ìkejì ẹsẹ̀ ìkíní dé ìkẹta. Lórí ibùsọ̀ mi ni èmi yóò dúró, èmi yóò sì gbé ara mi ka orí alóre. Èmi yóò sì sọ láti rí ohun tí yóò sọ fún mi àti èsì tí èmi yóò fọ̀ nígbà tí ó bá bá mi wí. Olúwa sì dá mi lóhùn, ó wí pé, kọ ìran náà kí o sì fi hàn lára wàláà, kí ẹni tí ń kà á kí ó lè máa sáré. Nítorí ìran náà jẹ́ ti ìgbà kan tí a yàn, yóò máa yára sí ìgbẹ̀yìn, yóò sì ṣèké, kì yóò sì ṣe èké. Bí ó tilẹ̀ pẹ́, yóò dé o, nítorí ní dídé yóò dé, kì yóò sì pẹ́. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́n tó olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ajé. Ẹsẹ̀ àkọ́sórí wa tòní sọ pé, níbi tí kò sí ìran, àwọn ènìyàn ṣègbé. Aṣiwèrè ọlọ́rọ̀ nínú ìwé Lúùkù orí ìkejìlá ẹsẹ̀ ìkáǹdógún títí dé ẹsẹ̀ ìkọkànléníogún. Ó kú nítorí ó sọ fún ọkàn rẹ̀ kí ó máa sinmi, kí ó má sì ṣe lépa ohunkóhun mọ́. Àìní ìran ó máa ń pani. Nígbà tí o bá lépa àfojúsùn kan, ọ̀dọ́ rẹ yóò máa di títún sí bí ọjọ́ ṣe ń kọjá lọ. Ní ìgbà kan sẹ́yìn, mo sọ fún àwọn kan lára àwọn ọ̀rẹ́ mi tí ó ti dàgbà pé a kì í ṣe arúgbó, nítorí Jóẹ́lì orí ìkejì ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Ó sọ pé àwọn arúgbó yóò máa lálàá, nígbà tí àwọn ọ̀dọ́ yóò máa ríran. Níwọ̀n ìgbà tí àwọn ọ̀rẹ́ mi àti èmi tí a sì ní ìran tí à ń lépa, ọ̀dọ́ ni wá. Olùfẹ́, níní ìran nìkan kò tó, o gbọ́dọ̀ lépa rẹ̀ pẹ̀lú. Àwọn ènìyàn kan máa ń sọ̀rọ̀ tọkàntọkàn nípa ìran wọn lónìí, ṣùgbọ́n tí o bá tún wá rí wọn lẹ́yìn ọdún mẹ́ta sí ìsinsìnyí, ìwọ yóò rí pé wọ́n sì ń sọ̀rọ̀ nípa ìran náà ni, ṣùgbọ́n wọn kò tí ì gbé ìgbésẹ̀ kankan láti mú ìran náà ṣẹ. Tí o bá bi wọ́n pé kí ló dé, wọn yóò sọ fún ọ oríṣiríṣi àwáwí. Àwọn ènìyàn tó ní ìran tí wọ́n sì ní ìgbàgbọ́ tòótọ́ kì í jẹ́ kí ohunkóhun dúró lójú ọ̀nà wọn o. Àwọn ìdíwọ́ máa ń wá nígbà tí ẹni tí kò ní ìran bá pàdé wọn. Nígbà tí Ọlọ́run fún wa ní ìran ilẹ̀ ìpàgọ́ ti ìjọ ìràpadà, a kò ní owó, ṣùgbọ́n ìyẹn kò dá wa dúró láti má gbé ìgbésẹ̀ lórí ríra ilẹ̀ náà. A borí ìdánwò náà o. Kò sì pẹ́ lẹ́yìn náà, ìdíwọ́ mìíràn tún dìde. Kò sí omi ní ilẹ̀ ìpàgọ́ tó lè tó fún ẹgbẹẹgbẹ̀rún àwọn ènìyàn. Ìyẹn kò tún dá wa dúró, bẹ́ẹ̀ ni kò dè wá lọ́nà. A tún tẹ̀síwájú. Kí ó tó pẹ́, a ti ní omi tó tún ṣẹ́kù. Ìdí tí ọ̀pọ̀ ènìyàn kò tí ì rí ìran wọn kó wá sí ìmúṣẹ ni pé wọn kò ṣe ohunkóhun láti mú wọn ṣẹ. Láti mú ìran kan ṣẹ, o gbọ́dọ̀ gbé àwọn ìgbésẹ̀ àkọ́kọ́. Nígbà tí o bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run yóò gbé ọ lọ sí ọ̀nà ìran mìíràn. Kìkì ẹni tó bá lépa ìran rẹ̀ ni yóò gbọ́ pé Ọlọ́run ń sọ̀rọ̀. Nígbà tí Ọlọ́run ń bá Hábákúkù sọ̀rọ̀ nínú ìwé Hábákúkù
bíbélì kíkà wa tòní ó sọ fún un pé kí ó kọ ìran náà, torí tó bá di àkókò tí ó yàn yóò sọ̀rọ̀. Nígbà tí o bá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lójú ọ̀nà ìran tí Ọlọ́run fi fún ọ, ìran rẹ yóò sọ̀rọ̀, ọ̀pọ̀ yóò sì gbọ́. Ǹjẹ́ Ọlọ́run ti fi ohun kan hàn ọ́ bí? Bẹ̀rẹ̀ iṣẹ́, má ṣe fi ààyè sílẹ̀ fún àwáwí. Ọlọ́run fẹ́ fún ìran rẹ ní ohùn tí ó lè sọ̀rọ̀ ìyè sí àwọn orílẹ̀-èdè, ṣùgbọ́n àfìgbà tí o bá ṣe nǹkan nípa ohun tí o rí o, ìran rẹ yóò dákẹ́ síbẹ̀ tí o bá kọ̀, tí o kò bá ṣe ohunkóhun nípa rẹ̀. Kókó ọ̀rọ̀, Ọlọ́run ṣetán láti gbé ọ lọ́nà ìran rẹ. Ẹ̀wẹ̀, o ní láti gbé ìgbésẹ̀ sọ́nà rẹ̀ sí ọ̀nà Ọlọ́run. Ọlọ́run ṣetán láti gbé ọ nínú ìran rẹ̀, ṣùgbọ́n ìwọ pàápàá o ní láti gbé ìgbésẹ̀ sí ọ̀nà Ọlọ́run. Ẹ̀já sọ pé bàbá mi, Ọlọ́run mi o, àwọn ìran mi tí ó ti wà ní àtẹ̀yìnwá tí n kò ní àǹfààní láti mú ṣẹ, Olúwa fún mi ní agbára kí ìran mi kí ó lè ṣẹ, kí ìran tèmi náà kí ó lè fọhùn, kí ó fọhùn fún gbogbo orílẹ̀-èdè àgbáyé, kí àgbáyé kí ó lè gbọ́ mi. Ọlọ́run yóò sì ṣe bẹ́ẹ̀ fún wa ní orúkọ Jésù. Àmín. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.